ọpọlọpọ àwọn tó ṣe yahoo yẹn ni wọn mọ ìwé gidi wọn mọ nǹkan kọ wọn orí wọn pé ṣùgbọ́n gbà tí ò rí lò n tó bá dẹ̀ yẹ kéèyàn jẹ tí ò bá rí jẹ tí ò yẹ náà ní ọkàn islam ò faramọ́ yahoo rárá bí tí ò kọ́ mọ́ àbòsínú àbòsí sì rèé òkùnkùn níjọ gbé ní alikiyama tí rìsọ́ọ̀tì àbòsí bá sì dé ẹni tó ṣàbòsí ọ parẹ́ ni. a parẹ́ dànù ni lẹ̀ ń rí ásídẹ́ǹtì kínní kan ṣe yẹn so ìjọba fúnrara wọn wọn níṣẹ́ tí wọ́n ṣe láràálù ìlú tẹ bá ti ri tí yahoo bá ti pọ̀ ìjọba bẹ̀ ọ̀dá ni àwọn tí wọ́n wà lórí oyè president gọ́fúnà gbogbo wọn owó gidigidi ni wọ́n ń kó lọ ìlú òkèrè wọ́n lọ invest síbẹ̀ ẹlòmíràn ra lé ogún yàrá lé ọgbọ̀n síbẹ̀ a nítorí kí ni torí ọjọ́ iwájú tí ò ní sojú rẹ̀ ọmọ kan kọrin yahoo ni gbogbo wa ọ̀pọ̀lọpọ̀ lọ́fẹ̀ẹ́ jẹ́ yahoo ìṣe yahoo kálukú ló ṣe kí ni lọ́yàtọ̀ pásítọ̀ tọ́gbà yàwó yahoo tọ́gbà owó olówó yahoo ni àáfà tọ́gbà yàwó yahoo tọ́gbà owó olówó yahoo ni bàbá aláwo náà bẹ́ẹ̀ tóun náà ṣe bẹ́ẹ̀ yahoo ni ká tó wá páwọn yahoo tí wọ́n sọra wọn lẹ́nu páwọn làwọn ń jẹ́ yahoo ìjọba ní nǹkan tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yahoo. ẹ dákun kíru buhari nìsín tọ́hún náà pé èèyàn ọlọ́run ni bàbá jẹ́jẹ́ yóò ṣèlú kan ìjọ tó ti gbéra pé òun lọ tọ́jú etí nílùú èbó ló ti bọ̀rọ̀ ara ẹ̀ jẹ́. ihun tí ẹ lọ ń gbà lọ́hùn yẹn ẹ gbé wá bí ṣe bá lè jẹ̀nu kọ́lẹ̀ fẹ́ lọ́ọ́ bá lọ́wọ́ ẹgbẹ́ èèyàn bí ti ní bó làwọn ti ṣe tí wọ́n tẹ́ dá ó ti da fọmọ nàìjíríà nìyẹn ìdí ni wípé mo sọ fún yín pé ká bẹ́ran wí ká sì bẹ́ran wí tá a bá ti fẹ́ sí election nísìn a mọ̀ pé no àti lè dìbò kí ló gbé wá sí constituency wa kí ló gbé wá wa ni wọ́n ti gbé 5 million kalẹ̀ kí náà pé leader woman leader wọ́n ti gbé 2 million fún wọn wọ́n ní kan pé fáwọn ará ọjà is that what we need. no sir. ẹ mọ tó ṣẹlẹ ni àgbọn àwa kálukú wa ń bìlíf pé òun gbọn ọgbọn la rò pé a lè fi sáyé ọgbọn kọ àfa àwa dá wọn kà pé wọn lọgbọn lọ láyé mo ní ìrọlẹ wí wọn lè tèlò láyé mo ní ìrọlẹ pa làákàyè àtòyè òun ló láyé kágbà fóolúwa òun lójú lọ kágbà fóolúwa òun lójú lọ ọwọ akọlé ojúlé mẹwàá ó nítorí ọjọ́ iwájú ó ti gbà pé bí bá ti rí lòun náà mọ̀ fowó kún wọlé bó bá ti bí lùbọ́ oúnjẹ bá ti wọ́n òun náà fowó kún wọlé ẹ rí ọlọ́run á mú òun náà ọlọ́run mú òun náà ọgbà gbogbo owó wọlé tán kọ̀ọ̀ká wọlé ìwé ọmọ rẹ̀. ká tó padà sọ̀rọ̀ àwọn olùṣọ́àgùn ẹ jẹ́ ká sáré lọ sọ̀rọ̀ àwọn ọmọ ìyàwó wọ̀nyí ó jẹ́ nǹkan tó báyọ̀ nínú jẹ́ àsàtìjẹ́ta ń sìn wọ́n láwọn fbi wà ní nàìjíríà wọ́n kàn ń kó àwọn ọmọ ìyàwó ní magodo ní lẹ́kí wọ́n kàn ń lọ káàkiri káàkiri dẹ̀n láìpẹ́ arí tó ṣẹlẹ̀ sí ìkànnà àwọn ọ̀gágun ọlọ́pàá tí gbogbo agbóríyìn fún ní nàìjíríà tí a sọ pé òun ni ó máa di ig òun ló yẹ kó lọ síwájú gbogbo ara ń gbàdúrà fún ìyẹn ọ̀gbẹ́ni Abba Kyari a rí pé ohun àtọ́ṣ pọ̀pì tó jẹ́ bóyá ká pè wọ́n mi ò mọ̀ nǹkan tó yẹ ká pè bóyá Abbas Ramon Ọlọ́runwá Abbas tó jẹ́ Hush Puppy àtúwọ́n gbọ́gbọ́n tó jọ ń ṣe ìwọ́de pọ̀ àti kọ́kọ́ rí Abba Kyari pẹ̀lú àwọn èèyàn kan tó fọ́nì ní àwùjọ bí kí ni ajá tí eré tájá ń bá ẹkùn ṣe àbí kí ni ògìdán máa fi gbé bábísà lónìí tájá máa débẹ̀ lọ gẹrun àwọn ọmọ yahoo wọ̀nyí ló wá dipò ti gbòdo ìkànsìn kí ni
ila ti islam ko si iru awon wa ka gba owo lowo eyan nipa internet yahu ni o dabi yahu plus ka tun fi ogun ka tun lo omo ka tun lo obirin ka tun lo yawa ka tun lo ka sa fi jagba kini islam ko si iru ko bayi tori o ti ba nkan je gbogbo ota nibe en sin won po nbe awon kan te accident bi 2 weeks ago mi o mo boya won mo mi o rugbe le gbo but awon ti amo agbon pa won bo lati club won ti se je owo ni won yo ayo yen won ku won po bayi sin gbogbo ile le ma ri won sin o ma die ti won de won ko irun won kun won ni green won kun ni brown won ma o moto moto ti baba la baba won ra o mo 22 years o ra moto 50 million 40 million ejo ibolaye yin lo sa lori o se yahoo ko se yahoo mo ti so fun yin le kan pe ta ba beran wi a beran wi e ti joba se nbe lo po o e ti joba se nbe lo po eni to bi mo ti o fun lowo nje omo to bi ti o fun lowo nje lo fa ko mo hun lo se abnormal thing ni ta o ijoba npe kakawe ki gbogbo wa kaka iwe kaluku wa kawe tan ko si preparation fun iwe ti kaluku nka yen owo gegege la fi kawe pelu opolopo wahala and out lotun titi o jade lewe wa ni ko se NYSC copper o se ode o wa ku se ko si leyin gba na le SSS wa so fun pe mi ko lo dako ko na lo da le sele ko da ise kan wo lo se da le without money nisin owo la fi peri owo ijoba o help aralu ijoba help ara won ni opolopo awon to se yahoo yen olodo sinu won o olodo sinu olodo ti o le kawe ti o le ko ko sinu won opolopo abi ton ba fe lo yin loku ti won kan bun lowo nje opolopo awon to se yahu yen won mo iwe gidi won mo nkan ko won ori won pe sugbon gba ti o ri lo in to ba de ye keyan je ti o ba ri je ti o ye na ni okan islam o faramo yahu rara bi ti o ko ma bo sinu abosi si re okunkun ni jogun de alkiyama ti result abosi ba si de eni to sabosi o pare a pare danu ni le ri accident kini kan se yen so ijoba fun ara won ni se ti won o se lara ilu ilu te ba ti ri ti yahu ba ti po ijoba be oda ni ijoba be oda ni okay awon ti won wa lori oye president governor gbogbo won owo gidigidi ni won ko lo lu okere won lo invest sibe elemi ora le ogun era le ogbon sibe a ni tori kini tori ojo waju ti oni soju re ojo waju ti oni soju ni soju won okay e dale sele eyin tolorun ti pe sibe yen te ti ri owo e ti lenu e le register fun ayin ti oni da yin lamu e da nkan le ko je nu lu yin na lo wa gbogbo awon mo yahu yen ke won mo risese won ni didakuda ike si mo wo ki aeroplane to gbera tabi oko te fe le ke to fa ko to lo bayi pelu catapult ipa yin sika se te ba ti jule tan e mura ni o nti yahu ti dale ni isin bi na ijoba nigeria ba lohun fe fo mo lodun mewa ko le ri fo mo lodun mewa e sure sir lodun mewa ko le ri fo mo e get tin sin so oburuku lele islam o faramo yahu ijoba ilu o faramo yahu kini omo lu ijoba lu abi gan ko faramo yahu mo so fun yin le kan pe nkan meta sa fi mo treat e olohun ofin ilu ati jomo loabi meteta ko se kan to faramo yahu eyi to ba ti ya ba ti wa koja aye re lori ti meteta yo faramo won ati setan omo ya ni won omo ya partners ni won islam o faramo yahu amo yahu te ri yen ijoba contribute inu e oda ti asiri ospopi oba tu yo se da ko abaki yari se to ba mo sa si abaki yari o sinu awon tin se ijoba baba olopa lolopa o wa lo eyin ko lo se ijoba eyin e wo so category corruption ti mo wi po kale kako kari ati yahu omo kan korin yahu ni gbogbo wa opolopo lo fe je yahu ise yahu kaluku lo se kini lawyer to pastor to gba yahu yahu to gbo lowo yahu ni afa to gba yahu yahu to gbo lowo yahu ni baba alawo na be to na se be yahu ni ka to wa pa won yahu ti won so ra won lenu pa won la won je yahu ijoba ni nkan ti won se lori oro yahu yes oda gbogbo awon yahu yahu ti won ko yen na ti won ti ri ko na won ni plan kankan fun won won kan ti won mo le nbi kan na ni elomi a ku elomi won a tun ju le pada ko ni tumo toro ba ti ri be yen kini o kan iyawo oko ti nbe le to ni yahu ohun ya le yahu re rin ni ku ni wo ni ko kokko study are e gbo yoba kokko study ara re kilo fa ti yahu mi fi le yale kilo fa ehn ko to di pe in wa take decision mi in kokko wora mi wo pe se mo fun lo nje bo ti fe
se owo to bere lowo mi se pa mi ka se mo nfun isumo oko laya se mo se bo ti ye opolopo le bi ti jeje kuje o dele yawo ni ka won bara won sun o ni rara ore un o se be leni o se be lola o ba dotun la to ba ni yawo re ni ariwo lo fa ilu ti yawo po si ti gbogbo ilu corruption ba po e ja kokoko kiye sa won lori ibe na loto lori ko ni o se gbogbo nkan but e ti won se po eh lori Nigeria ijoba wa o le se gbogbo nkan ameyi ti won se nbe lo po eyi to ye kon se nbe lo po bo se je ni e o si bere lati bere ni oda ko buru ni school ni sin na ni teacher o ti so pe e lo search fun kini lori Google question e lo search fun answer ni bi bayi won sise mo e get in si o lo buruku lele sa o sise o teacher no o sise teacher to omo to be lo se teaching practice lati ibi ta wa yi lo si idumota teacher to ye ko lo se investigate ni aka bi abi inspectorate inspectorate good of you to ye ko lo wo ani ohun le wa sibe yen o so wa san 2000 wa san 5000 ma ko make yawo lohun na yawo lohun na corruption e ka e da ru omo ti ye iwa nka we lowo ta wa so fun wi pe a ni wa wu e san ye bayi ki la so fun ko to jade lewe an so fun pe ale ko lo se to ba ti jade o yo se yawo yo se yawo ni paro gbogbo eh eh ni Nigeria ta de wa leni iya o le jo omo to ba le puro ebi ni opo omo to ba so ododo laye fi baje bo se baje yi o bo ti jenu Islam o faramo yawo ofin ilu o faramo yawo ijo omo lo abi ko faramo yawo eni ba ti wa se ohun ati shetani ni omo ya but sir eh afa wa olohun ni palaka imo yin lara sir e wo awon oloselu bo se ri bo se lo keke bi afa to njo ko sinu mashala se to nko awon mole kewu to de tun ko awon agbagba ni imo ninu Islam to ba wo awon oloselu wa leni te ri bi ona se ri rawo rawo te ma de lokago mi imi ona ri rawo rawo chama ede se ngbe si yi pe one time deserve one good time deserve another ona de lanu le gbogbo mi ti ba ona je awon moto ta awon mechanic te npa o si gbogbo moto lo nbaje absorber nbaje owo nya te tu da won bo mi e de ri pe awon local government chama awon politician lo lo won lo to daju awon lo nko ile to daju awon lo mo bi ton tin ra go to expensive jo lo ran aso ton no so ri aso ju awon lo lo loyibo ju ki le ri si oselu ton pe ni progressive kini Islam so nipa progressive to jo mo gure igba ta awon baba o lowo awon baba Jakonde awon baba Bola Ige awon ti o lo awon to wa leyin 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 awon lu loyo ton se ni igba ta awon baba wa ko ma dabi po ri bayi ni igba won aye ti won ko ri bayi ṣugbọn nisin kini Islam so pelu nkan to n lo lowo pelu popo ta tun fe election won tun force ara won tun ko talk si ta kan tun na akro ndi pe a fe jibo election lo ka gbe to koja lo si ko sen to jade to won ma na awon na ni won ma le awon danu pe a fe yin mo e tun wa tira yin si wa lorun kini Islam so nipa ile nje Islam o support e Islam o support ki gbogbo daru bo se daru yi ṣùgbọ́n mo ti sọ fún yín lọ́wọ́ bẹ̀rẹ̀ wípé ọlọ́run ọba àlékè ọlá pàṣẹ ó sì fún sẹ̀tánì lágbára àmọ́ lórí ọlọ́run olóṣèlú kò sóṣèlú nàìjíríà mọ́ sóṣèlú kẹ kò sóṣèlú nàìjíríà mọ́ right now ìfẹ́ inú ló kù ìfẹ́ inú kálukú kàn ń dúkòhun débẹ̀ kó lè tẹ́rẹ̀ lọ́rùn níjọ tí goodluck jonathan débẹ̀ àwọn èèyàn pé goodluck family ẹ̀ nìkan kì í ṣe good luck fún nàìjíríà olóhùn ní bàtà gbàtàn àyẹn lọmọ ìkéré bóun fẹ fún gbogbo èèyàn kan lè ra bàtà olóhùn rí bàtà láti wọ lọ skul. ṣé gbogbo èèyàn wá rí bàtà wọ ngbà náà. ó dẹ slippers lẹnu àwọn pọ̀yọ̀pọ̀ ìwọ. ẹlòmíì gan rí bàtà wọ mọ rárá nígbà tí òun kú òun bẹẹ tí bọdá bàbá buhari bọ bẹẹ kálukú ń yọ èmi ń sọ fáwọn ọjà mọ wa látàn pé buhari ò lè ṣe nǹkan kan ọlọ́run ló lè ṣe nígbà tóun náà débẹ̀ nísìn ọ̀dà ẹjẹ̀ ń gbé kan fún yín lórí ibi ìlú ti rí ìlú yìí ó ti jìnnà gan o ìlú yìí ti jìnnà gan ó ti fọ́jú pa àfikún ọlọ́run ṣàánú wa o bọ́lọ́wọ́ bá wa ṣàánú wa kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tèmi àtọ̀dọ̀ tí yín náà amina tún ra wa ṣe amina solution yẹn ká tún ara wa ṣe àwọn doctors ní nàìjíríà sì wọ́n daṣẹ́ lẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí sá lọ́wọ́lọ́wọ́ báyìí president wa lọ tọ́jú ara rẹ̀ ní london ọ̀dà tinubu náà àwọn náà lọ tọ́jú ara wọn ní gba ìtọ́jú ńlá ní gba ìtọ́jú ńlá ní ọ̀hún ọ̀dà ẹ̀yìn náà wá síkẹ́ ọlọ́run ní jẹ́ síkẹ́ mi ìṣẹ́mi lówó london báyìí àtẹ̀lẹ̀ lówó ẹ̀ báyìí so ìdí tí nàìjíríà òfin lè tí ì dànù kò sú ọ kò yẹ ká mọ wíbẹ o ṣẹ́ni tí ọba dáa ni àti tinubu kò hàn bí òyìnbó náà dá tọ́fẹ́ tọ́jú tinubu tí tinubu lè gbé wá nàìjíríà
Iwun ti e lo ngba lohun yen egbe wa bi se ba le janu ko le fe lo ba lohun ebe eyan bi tin ni bo la won ti se ti won te da e gbo yo ba mi mo bo sa baba yin na lo bo la won ti se ti won to fi da tawo le se ko da so bo ti je ni e nigba ti eyan ra white and black television sinu le re e mo gbo white and black television ben da yo ben sinu le re bayi iyawo wa nu le omo wa nle o wa wo su so wa ni e wo on fait lo si ile keji mi on fait lo wo color yo gbe awon to awon color tin be nunu awon eyan yo gbe jade fohun o wa jade e get me right nsin o get it se ri ti eri yawo re ba pe atawon mo ko ye ko dari ba won le se mi ko sonu si bi to tin lo ko ye ko dari ba won le ko ye ka won na ku le fun kilo de eni bi ni iboda a eni bi ni o eyin fa wa le sinu white and black eyin wa le fe lo wo color kilo te ra color wa le fun awa ama bo ti da fomo Nigeria ni e idi ni wi pe mo so fun yin pe ka beran wi ka si beran wi ta ba ti fe se election nisin a mo wo pe no a ti le dibo ki lo gbe wa si constituency wa ki lo gbe wa wa ni won ti gbe 5 million kale you cannot pe leader woman leader won ti gbe 2 million fun won won ni kan pe fa awon araja is that what we need no sir absolutely no nkan ta need ko ni e okay eni to fe contest governorship o ni yeti o san ti o fi gba form o yeti bo o wa san tan ebi to ti wa fe gbogbo ebi to n gbe polling kini si yo lo san wo si be ni won yawo yen ni banki ni opolopo won yawo banki opolopo elomi baba asale ni oduo ti o gbe owo fun e wa so fun mi e wa ni se ri lodun merin o le mo ti ri owo tona ni odun merin o le mo ti ri owo ti awa na gba mbi awa lala fa eya fa awa na gba e mo ba sadu akawole pelu ogun olorun wole to ba wole mi e sa fa mo yo gbo kale abi get o ye si church awon church no pe oluwa o arakunrin yi wa si waju re oluwa gba la je ko wole yo gbo kale church yo tun lo do baba la o baba bo ni eleyi ni ko mo fi we laaro laaro to ba di laago meji oru eleyi ni ko lo da si eri ta gbangba yo si mowo kale e so fun mi ki lo fe lo ta awon loba loba na gba ti won e so fun mi ki lo fe lo gba ninu e o awon lokada o gba ti won loto o ninu awon danfo oto ni o e gbo yoba awon onku wa olorun wa onku wa olu omo won nawo nsin ki won ta seri e mo je ka tara wa ti Nigeria o ba da afika fight corruption corruption fun re corruption fun re atemi ati latodo temi ateyin na latodo kaluku so ta ba wa ba joba wi die lowo oko die lowo aya ni ka beran wi ka si ba eran wi ni president nsin ngbati olohun fe jo olori iyen Buhari olohun olowo awon kan gbowo kale e get nsin tori kini won si gbowo kale return return ni you need da pada to je mo so fun yin through contract through patronage bo se je through submit ati gbo bo se ri niyan so a le gbo lo se fe da now owo to ona te yin ni oda yin nisin ona te yin ni oda yin owo re ti jade ko ye yin o ye mi sa nisin ba ti wa mi ta wa yin nisin generator la nlo ben sa tin lo lati lo ba to ni joy why owo la mi se na owo na gan ti won mu dan o ti membe ni ten ba fe to ba fe ni o ba fe ni hypertension ni Nigeria ko mo gbo news dada ko yo la hypertension ba ti won ba so ninu koko nu weroyin pe to ijo gbogbo omo Nigeria ku orire o ijoba ti gbe 36 billion kale foro na mona mona ki na mona mona ko mo ba se mona mona mo eyan omo Nigeria aku orire o bi to tan sinu seri mo ti so yen o yen ti jade o yen ti jade but Buhari sign 3.1 billion joni won ni ti won fi fight coronavirus ati insecurity china ti corona ti bere gan se won riro be na lailaisa to se awon na no oda ko buru ta ba ni ka wa wo mo ni ka beran wi ka beran wi se ri soro Nigeria bi tin pari e si to ba je ti olojoba te lo ni pe eyin afa to to eyin pastor to to
ati individual na to e je ka tun ra wa se ka si be lohun ka be ko forijin wa bi o ba je be ni nkan ti se koja won won se gbo mi oda ko buru nigba ti Buhari so pe ohun ti pin ounje si ilu nigba corona be lodun to koja o ti pin ounje awon yen pe baba were soro soke a ro ounje kankan mo ti pin ounje olori ibu ni Buhari ko pin ounje won ti jokoti ngbo ya tawon boys be ti fo warehouse won ro ounje ko jara bi won ko jare o ti poju sa kakiri kakiri Kwara ni kan lo so be fun won le kan fo fun ara won tutu bere ni yinbo fun won se Buhari na lo je bi yen na ko se Buhari sa ehe ya ka beran wi kasi ba era window ke odo won fo gbogbo e won ko je njade se ro nje yen won ko pamọ lati fi eyi ti won fe ta nbe eyi ti won fi se campaign wa nbe ni obirin kan ni house of assembly leko te ti fi oruko ni first star o ti foruko ara e sa kan o ti lo in body oruko e fi se birthday e tun ma ma agba ko ti nbe o je te wa ko dani mi wa nbe to je pe ko yen ko loju ose meta lo o ti expire ko yen ko loju ose meta lo won a ko sibe won a change label won change nylon e to wa din tilu e kan ri pe kalu kunku ni amọ pe olohun jo olohun o je bi olohun o je bi ngba wa kan pe ma gba bere corona nsin won wa ko bota to fe abere corona o nje o se po bota ama bere se ko bota se ti ta ba pe nkan hospital joba ni nsin fun ara awon doctors to wa nbe na ni won ko awon ogun joba ta won ko lo si hospital ti won so nje iyawa fun ra won ton serun kan bayi ton ko nkan ijoba to ye ko to fun ara ilu ko cheku won ko da bayi gbadun ara won iyawa olohun obi won lere olohun fun ara be ni summa latusi alunna ya umaydin anin na'im ninu alquran olohun ni gbogbo n te se yen e nbo wa ba mi e wa salaye e wa sala eyan ni si ni soro eyan lodi ijoba nigeria o olohun o je bi wa kankan gbogbo daada to ye ko olohun se fun wa ni se fun wa tolo ba si sategun fun seju marun ewo yen ti oku no lo tese pelu covid aberi to kon ku tegun fun seju marun won bere fun won siji won bi sin lojo si nro agba ti atun wo titi kaloku bere si gbe boho ninu ile are yin si nkan mi olohun fun wa lomi o fun wa lategun o fun wa ni heat to je orun ile nsu ile mo te ba ko su si bi bayi te je jo bayi tojo merin ti o to bi ose kan ose meji isu yan mo wu fun ara re nkan ko nbe orisirisi nbe o fun wa lagbara o fun wa nilakaye o fun wa loye o si so oro ninu alqurani suratul muliki wi pe jala arido zalula mo de ile fun yin famu shufi mo na kibia e mo kiri oja lori ile e mo wa orisirisi nte je lori ile wakulumirisiki egbele kepo wakulumirisiki egbele ke ri awon orisirisi nkan alumani e ki agbado eyo kan bole ko yo mewa jade fun yin abi ju be lo e ki e wa bole ko yo ogorun fun yin abi ju be lo e ki aka baba bole ko yo ogorun ta ni nse se bo lohun Allah akbar so ki lo lohun fi je bi wa na si sa gugu e la wa so di iya fun ra wa ki lo de to ri be ise esu ni ise esu kan na ise esu esu ni o shetani ni o wa lodo kaluku shetani lo oda nkan kan sele ninu social media nsin a fo bo ta bayi to wa ni olohun mo wa so ni owo re nipa esu eni eko eni egbe olohun wa so lodo esu e ma gbo lodo olohun fun esu kesu mo ri hun mu to ba wa se be tan ti o ba wa bere oro bayi o bere si ni bu awon afa ni ki wa ni wa so lodo esu o ba ti ni olohun mo de mo fe pesu pele wa jo fe yanju oro ni because olohun se election ni lo ba bere si ni bu afa yi ni se pe feleyi ni bu eleyi ni yeye eleyi o si ni ahusu bi lai mo wule sahusu ma se n to ba fe se lo nti e wa tolohun e loropo e get nsin awa mura gidigidi ani won lo church won kirun ko story ni gbogbo e bayi eni tin kirun tin fa jengbe tin da luru ko nirun n se re ni pastor tolohun da n se church n se dada sakama je ni gbogbo e sakama je ni travel abroad lo ba omo lomo ko soro nbe ko soro nbe guys mo wo ki tobi olohun o e ja jo gbo olohun yen tobi allah akbar olohun n bo o si po e gbo irun tolohun n bo o si po tolohun o ni tu to be tu ni elebi o si janu bayi ko si ni ri pade mo se mo pe o mo n soro ta ni ah seri a ta seun iseju meji a panude pada seri tolohun ba fi gbogbo ehan tan ta ba ti ya bayi lataro ti le su ko ni pade tori lakai to ye ko so fun wa pe panude lakai yen o sisi ni bi n tolohun tun bo
o go fa won eni won be ni mo so fun yin keyan ma ku nu ijo pe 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 lodo be ni mo so fun yin elomi le se eyan sa ma ku sa be to asiti abi ngba teyan lohun bere church nisin ngba teyan todun meji o ti kun fa ya o ti di ah ki lo de te tolohun na re sa ta ba olohun alquran ti wa gbogbo n tolohun fi pupo royin re koda gbogbo n tolohun fi pupo crowd e o walakinna kitara nasi la ya lamun te bi ta won opolopo eyan opo iwon ba tolohun ba yonu si o le mo po le mo po ko ni tumo but ere ko po la wa tesunu elomi te sonu church e oni e won ro bi mo safaru to ba ro bi mo safaru stay tuned irode po iropo church yen o de ti pe na igba to soro yen odun meji leyin oro yen lo lo se won yen sin o ti de late won every time lo so be iro sha o se be de late won yen ti o ba su yo tun re loju be lo iro yen tun po si ni eh bo se de late o tori nkan sin lanu sagba nkan satan ni e dake esu ni nkan esu ni ile ogun dipe genesis o ti besu pinle eh o ti besu pinle gbogbo e ba si ma wa lo lonu o ke gba obirin ni obirin yen o 12 year lo bi fa ija yen titi won lo gba ba se mo ba lonu o leni tolorun ba fe lo olorun o lo ti e eni tolorun o si ni lo yo fi le face kaloko wa lo ba ti e ni odo olorun so mo to ba ti po bi crowd to po dada ko olorun fi ro yen crowd ba o ah di crowd po ada en te fi mo be ni si ni pe eni ki pastor duro bayi eni kolorin duro bayi kolorin mo ko ni ki pastor mo preach ibi orin le yo po si ju ibi esu ni ibi crowd ni afa kan gode ko lohun fe se lecture o wa to aga sita o lo mic to da o lo instrument to da e wa pe pasuma abi side osupa abi awon lo ni te n pe o ko bo se gbe kan lohun ibe in fact ti afa ba pe ko to pari aja na si re o lo bo osupa e gbo ti afa ba pe ko to pari lecture aja na si ti n ba afa ro wa si yo lo gbo pasuma lo seyin pasuma yo lo seyin pasuma in case esu ni o tete kun bo ti jẹ nuni gbogbo e lapade ko olohun bo ti ri kan ni bad o de be wa si o fe sere afa ide n ro afa o de fe soro wa si de lo le kuro lori stage so in different to bo ti jẹ ni edun alodun yen lo o dun obologbo yen ya ba le ma le afa afa in fara corruption ta wi mo ni category by category se ri corruption awon olorin oto oto ni ti gbogbo olorin e wa pe lori islam kini je lori islam gbogbo olorin corruption ti won didi ni e gbo yoba o ye mi corruption olorin nkorin lowo bayi nisin alamuna sira la kasadira okoja yire lati fi oro quran korin o wa nkorin lowo obirin kan wa njo niwaju e bayi pelu pata kekere bayi ben sir okan legbe otun okan legbe osi o wa njo e wa le nse ya satar ah muslimi ni pasuma muslimi ni wasiwa inde pelu won won tan se ah olorun fe corruption ni koda koda ko bofin olorun mu ko ba ti lu mu akan da gbogbo eru olorun wa wo bayi n wo kaloku olorun si ti mo wa tawu won ni lo fi dale ke ati na toda o le dale ke ati na toda olorun ti mo wa to mo adamo o wu le dale ke ati na toda o da ina o si da aljanna paradise abi paradise eh o da lototo lototo si da hellfire abi odanza o ti mo nti ewe yin te n ba ti number e wole sibe eyin te n ba paradise bo e wole sibe lodo wa christian oni ona toro lona to lo si ijoba orun ona gbo le to lo si bi na o le yin na wi toro bayi na ni ona toro si nigba yan pupo ko lohun ko ka wa peni ti o amen amen ka wa na o si so wa wu amen eh ka so wa wu ni ka so se ni tori o ti daru ni si owo ni ka lokun wa owo si ni pon to to amọ lohun jowo lo lohun jowo lo eni ti o ba si fun ni o fun ẹni tí ọba ní fún kò ní fún ẹni tí ọba fún náà ní ó fún ọba jẹrí èèyàn ọba jẹdo èèyàn ntọba fẹfẹ ní ó fún ẹ ọba rè ọmọ mọlẹ sórí pẹpẹ tọba wa wà kú wa ọjìyà rẹ mọ bọ wa jìyà lolúwo wì bó ti jẹnu yóò pé wa jẹ ìyà tó sí ọdá bó ti jẹ nìyẹn lórí ibi tí ẹ béèrè dé. Ẹ jẹ́ ká béèrè lórí ká tó kẹsẹ̀ ètò yìí lẹ̀ ẹ jẹ́ ká béèrè lórí àwọn landlord torí a tún máa gbé yín wálẹ̀ kejì láti yanjú àwọn ọ̀rọ̀ kan tó jẹyọ níbi ìbàdàn torí ẹ fẹ́ lọ fún ìkírun. Àwọn landlord lóde ní ilé ibi tí ẹ máa rò pé níbi ìbàdàn tí bá tẹ̀ gba lé 3 bedroom kò yẹ kó ju 200 lọ. Ẹ dẹ̀ máa wálé ẹ dé by 300, 350, 400, 600 àti agent àti agent láti gbé tiẹ̀ lé lórí èyí tó tún ju agent láti gbé tiẹ̀ lórí landlady landlord gbogbo ẹ̀ ó wá dàbí pé kéèyàn tó gba lé ó wá dàbí project àwọn èèyàn máa jẹ garlic ẹlòmíì ọkọ̀ àfẹ́ ìjábọ̀ ilé tẹ́lómi ti kọ́ láti 1984 nígbà tí cement sì cheap a ní ilé tí wọ́n kan tọ́ mi kọ́lé tí wọ́n
nje tori mo ri pe eyin muslimi mo ti gbe le muslimi ri to je pe won fowo kun le yen won fowo kun owo le for 4 years mo gbe lodo baba yen ko lo forun ke sugbon wa odo wa christiani dickiness ile won lo won ju especially olodun da jim redeem christian dickiness ki le ri si awon kan won to jo mo ki yan ma gbe ile ki yan de ma fi isanwo ile niyan lara eniyan lara te wi yen gangan loro gbogbo nte yan ba se to ba ti ni omo la keji re lara olodun ofe gbogbo nto teyan ba ti se to ba ti ni omo la keji ra anabi wa muhammad sallallahu alaihi wasallam dorara wala dirara mo ni re lara nitori anybody mo wa ni eni keji re lara olodun ofe rara e gani ra lara tori anybody ma no mo le keji lara tori ti e tori ti e olodun ofe ko fe ni ra fun wa rara koda ibi tolorun ti ni ka sin o tun kede pe yuridu bikum allah li yusra irorun mo fe fun yin o wala yuridu bikum li usra yin fe ni ra fun yin olorun fun re lohun o fe ni ra fa wa to da to ba ni ra lohun fe fun ata life jesus ebo won na lo ni wa ko se wa beni sir but olorun o fe ni ra fun wa awa gege la wan create ni ra fun ra wa baba la lord to kole ni ogo ta odun seyin ti o fowo owo le re le to bere si ni gba ti odun ba tin yipo tin kan won nilu ona to gba rowo mi lo mo ro o ni wa gbe inira le awon to fe gba le ni eri tori n ta ba bi ni sa ni gbogbo nkan ti won ile to ile mi be si to ye pe ijo ti won tin gba 250 naira ni won ti ko be ni sir 250 naira owo yara kan lodun ta wa wa ni si won ti wan gba 250,000 ninu yara ohun na e get tin si okay n to ye ki baba yen ro ni pe lo to da se 250 naira yara meji to ba ti gbo re njo kini ana yo se be sile o je 500 se 500 ise be nisin no sir ko to mo wa ni awon yen lara iwo ni ko rori gbe lowo bo ni o se fe ri nkan ti o mo je yato si ko ni yen lara wo ba ni yen lara to gbowo to njeun tara si ni elomi iwo na create ni ra si waju fun re ni allah akbar e ko le tori ojo waju eh mo to sele ni agbon awa kaluku wan believe pe ogbon ogbon la ro pa le fi saye ogbon ko afa wa da wa ka pe won logbon lo laye mo ni role wi won le te lo laye mo ni role pa la ka iya to ye ohun lo laye ka gba foluwa ohun loju lo ka gba foluwa ohun loju lo o wa ko le ojule mewa oni tori ojo waju o ti gba pe bi ba ti ri lohun na mo fowo kun wole bo ba ti bilu bo mo nje ba ti won ohun na fowo kun wole e ri olohun wa mu hun na olohun mu hun na o gba gbogbo wole tan ko ka wole iwe omo re allah akbar iyan tun ko awa ni e boyo won fowo kun wole ina o se ma fowo kun wole o ni fowo kun wole ile to ti ko gbogbo owo to fi ko le je 100,000 o ti gba more than million lori owo to fi se kini olohun o fe koda sugbon ta ba wa wo yo ni nkan won lu ni iti gbogbo a fi dari e sodo ijoba ni e e get tin si gbogbo oja gbogbo n tara lo ye ko ni subsidy ijoba lo kokoko gbe nira la kokoko wa eyin na e wo cement na ni se ni fe kole na nsin eni to lohun o le avoid di owo ole ti won ni ko san o wa ni je ko ohun lo ko yara meji bo lo si fe ri ko na ni si kilo se cement yen jabo lati sanmo ni no sir dangote ti so di 4000 se jam cement yen se bi ko jabo lati sanmo ta ba lohun lo so da be se bi n ta ise cement e bodo wa lati mu lori ile wa lo chip ju lori ile wa se bodo wa lati won naija o de tu chip nko tonu ton ti ni resources oh gbogbo awon to lowo yen lo fe mo ni si ko buru bo te mo fara niyan e get e re lo mi tin wa trailer dangote owo osu tin gba e gbo mi ko bo ohun gangan ka to po mo ko bo ohun gangan isin wa trailer dangote si n lowo bi tin lowo eyin e wo bi enikan ba lagbara olohun ni o kaluku tun ara re se pelu kini ka ni gbagbo pelu olohun ka si beru olohun a beru olohun kilo wa mejo ti be ku o ngba ta ba sa ku e lo mu lorun o da lo ni sasho fun ni kan lo fi ye kankan lorun o mu ye kankan lorun gbogbo nta o ba ti ni nto je pelu ebi re yo ku ese ti e mo o e ja beru olohun o ko da o bo se jenu titi awon kate to pari titi awon doctors na e gbe alaboyin de odo elomi o mo bo ma bi naturally and you know we have to do CNS CNS ye o ti e buru eyan si da seri se won si ya si te ba gbe yan de general hospital soro mi yin jo meta o le mo ti ri card gba won le ko si bed sir won le ni o si bed jo meta
baba kan agbe lo si general hospital keja yi ni omo re gun ni gombi abi obe nibi ibi to wa na ni jo keji jo keta na baba yen ku si ah olorun oba eyan ba npofo lo tin mi bayi te gbe don won ni ko lo gba card na ko ri be nlu mi ina la won na fi nsa lo lu yen lati nu ambulance to wa gbe ala re nle ni won ti ma fun yen ni treatment se bi buhari tinubu na gbe ambulance kale ngba kan to ni ko mo gbe awon ala re to gbe kale lawon junction yen tinubu ta baba wa yi tinubu yi abi ko gbe sibe ni and Lagos state ambulance gbogbo awon ambulance yen si won fi clip your water ni bayi mo de gbo won fi kere wedu ni gba corona ba nbe mo ko si nbe mo ko si nbe mo latayi out god latayi sanwo oh my god so awon doctor niyan leyin na tawon doctor na ba tun wa wi awon na ri wi tori eni tin ku lo bayi ko mo yo kun mu ko mo yo je lenu kikun ateje o dapo doctor lo fe face e abi be ko ni be ni sir korowo osugba aran kan doctor gangan ori owo osugba inu awon ti owo sun o si gboro fale olopa soja doctor ati be be lo tori di doctor ba fowo osu fale en si ti ori nti oje topo lo ba ti ti ronu yo si aberegun Olorun lo mo ye ni to ti kuku fa. Abre ma lo come on it. Olorun lo mo ye ni to ti kuku fa. Eh Oluwa o. E wa wa jawo gbogbo aspect education na ni transportation ni hospital ni kini kan ni Nigeria gbogbo e ko si to lojutu. Eyin lori we sanu wa Olorun obi yin o. Olorun obi yin o. Olorun obi yin o. Awon mo ilu na ka wa na sanu ara wa o. Nka sanu ara wa o. Dori pe eni to lowo ju ladugbo. Ona to wo street re oda. E mo gbo o. Ijobo raye yin abi iwo si lowo kaka ko wa ro jayepe pupa ko fi tun adugbo se yo wa lo ra jeep yo ra ti yo ra ti yawa ta won ni kilo de ona wa yen o da ni ta lo re ti ko wa ba tun se ko se ni jo wa bo tun se iwo gangan ni ko ra yepe ko feel re ko fi o ba ti feel re o da ni ti o lowo jeep ladugbo nko eh ona wo dani lo je ra jeep ya yi gan papa mo se je change jeep e nitori ona wa ti o da ya re wo lo change jeep e le da yen pe oko kan ke fi feel adugbo e ra jeep ka kiri eh olohun obi ame ran ti gbogbo odun te ba lo laye torun poju be lo torun poju be torun poju be lo la akbar je gbogbo e tan laye nbi oloja yoku lorun ngbo ti jenu ni kese le sa o wa gbe oro wa si waju yin ni o ni ninu alariya ose yo ni wahala de awon olori koju awon oloro koju ija sa awon muslimi ni pokia won sa gbaju gbaja fa lada lori o ni se loro na dibo lo yago lona lose to koja yi nigbati won ni awon onisese awon onisese iyen awon to nse odun oro iyawo won salasi kan to wa ladugbo temi tope iyen laregbe kan ti won pe ni ajegunle diroko ijoba ibile ipokia nibi ti won ti sagbajumo afa kan ti won pe ni Bola Wasiu lada lori ero si afa Wasiu ti won sa lada lori won tun se awon eyan kan le se koja si so koda ti opo dukia tun sofo danu gege bi a se gbo won ni awon oloro na ti koko kede konile ogbele olojo kan fun gbogbo awon ara agbegbe na nitori odun oro ti won fe se ojo satide ti se ojo abameta to lo lohun ti won ti bere ipalemo na gege bi iroyin to te wa lowo se so a gbo pe se lawon muslimi kan lo si mosalasi Umar bin Khattab lati lo kirun osan ibi ti won tin kirun lowo la gbo pe awon loro na ti yawo be ti won si bere si ni lu gogo awon ti won ba ninu mosalasi iyen lojo isegun tin se tuesday to koja yi esun igboran ati wa fojudi la gbo pe won fi kan awon to kirun na ati pe won tun so yi pe won tagba si ofin isese odun oro to lo lowo awon eleyin ijo anu la gbo pe won sare gbe wa si lo si hospital fun itoju lati dola emi e bi a se bi o ba bi e o ba gbagbe mosalasi kan na mosalasi kan na yi lawon oloro ti sa won eyan logbe ni bi odun kan odun meji seyin imam mosalasi na Abdulwahil Aliwali omo akin nigba to nsoro pe ile ejo ti pase fa awon oloro na lati ye kede konile gbele loso gogo bi won ba fe se odun won sugbon to le to lawon eyan na tapa si ase ile ejo oni mosalasi ni Wasiu ti kuro lago merin irole ojo na to si gba inu oko re lo ojo na lo so pe won ti dena de ki won to salada be lowo awon te meta ninu won to si so pe to si to sawasi lada tawon si ti folo tawon si ti fa le awon olopa lowo sa kini itumo eleyi si mosalasi nje kini islam so npa eleyi nje idajo wa fun rawon oloro bayi to tun sa awon afa monu mosalasi kilo olorun so idajo wa fun oloro ati awon olosa atafa seri
toro ba dele tan la ma ri njo toro n pale ma mo se n gbo olodun lo si mo nteni ko mo nto sele ni poki abi bo le wi ni se poki ano ni sa ni di roko sa ke se a si nbe to fi dele sugbon to ba je wi pe won lo ka awon afan mo bi ti o ye ki won ka mo tawon afo koja aye won ijobo fo fi to Sagetti, I don't know what you talk. Sharia, Nicawa, no Bamaja, Nitamatiwa Bawaja, Kawa no Muragi, Gabamaja. Baba Bassawa, Kawa no Samu Tomba Bawa, Sharia, Nicalo Bamo. Taba fellow Bamo, only be Sharia, and this area, quickly, I fell to my fellow semitin in it to be no big. Let him say, Along with fair and a beautiful. Eh, my baby saw, I have two. Kọda ta ba rowo lati fi tun fi fa won ka tun fi fa won in islam ko wa ka gba ka fa won ni pele pele koni a lo ka won mo bi o si se borisa won se get it won le ya won masala se ni won no leto ati ya wa ba ton ba ya wa ba wa won ni ka dide ja pelu won sugbon le la won le e won e so le nti mo fe soro si ni e won e so le awon na gboro dide koda gbogbo awa muslimi ta ba nse nu bla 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 ka kiri te ba ye pe ilu ta wa tolorun ni a te lase ohun atase ilu ta ba wa ngba ti ilu ba de ti dide si kaloko omo wo ofin ijoba toro lohun fun joba ni ase sugbon nkan ta kan adan wo leni se ngbo mi ye yes sir ninu awon ti won je olosa olosa ni eyo abi ki la pe ben sir oloro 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 ni sir jemo mo sala si nbe nu won ah olorun oba o ya lenu la lele sir jemo mo sala si nbe ninu awon oloro oloro yen to tun se o funny ni wi pe ninu awon to gbe oro yen ko ye yin le mamu mi nbe lo mi se nu awon loro ngba agbara lodo won ke uzubillah ero le po uzubillah le to ba se ri ti o ba si ku le tode o le pa ni mo ti so nu oro mi ni bere pe ka beran wi ka si beran wi kini je boko haram nigeria ti o tan ilu toloba to ni joye ti o ba ti lowo owo aye nu omo jo mejo o le ya were soja ti wa nu boko haram Boko Haram ti wa nu soja otan di mo to ba de wa be Boko Haram o le tan o di jo ti soja ba gbo alaye soja ti Boko Haram wa laye Boko Haram nbo ni Boko Haram ti ri bon ibon ti o si lowo olopa nbe lowo Boko Haram je n to ba mi ninu je to ba ogo yan ninu je o se je ni ba opolopo lododo nbo ni o le ti ri bon ta lo le yin bon nu e te joko yin nisi ah mo bon yin sa eh eh but o le to yin bon yen o ti ko bon yin ibon yi si lati yin te ba gbe dani bayi to ba gbo tako lasan yo subu ama o le ti won olopa ti won da duro lenu se eni o se soja ti o se mo so won mo do yin fun won atamata se nti won tori po won o si reti so ti o ba si ti o ba ni owo owo aye nu omo jobejo le ya we kilo de ti won fi safa no ma daru ewo ah won se sin ama gbogbo e ti dapo oni bi o ba ni ta aye ninu bi o ni ta aye ninu omo ndun mejo ko omo ojo mejo ko ma gbodo ya were bi o ni ta aye ninu omo ojo mejo le ya were so injo ti o ti won ti isoro bo lati jo wa si pelu won ke wa se joro la wa pari e get in sin ben sir ti o ba si nkan to da wa ko e si ma wa masala si lakum di nukum waliyadin ss ti ikun ikan di kan lowo e saye yi ka wa na saye ti wa baba pe yi te ba join wa to dede ko da ka wa join toro kan lesin lodo olohun ti se islam eni ba se nkan mi leyin islam olohun lo won fe e ma binu o oro olohun mo wi yen o so ti yen sin so ko si soro but to ba di pe won sa fa pa won lo ja ka won mo sala si jama mo sala si be ninu awon oloro be ninu jama mo sala si ko ye yin nisin oda ko buru a soro lotun la iwo na o si tele wa mi o le tele wa mi o wa mo sala si njo yen o a si jo se tele tele ni won gbe owo wa jo pin won gbe onje wa jo je iwo wa lo ni ba wa se won wa taje ti e lo mo sala si imam wa ni won se wo mo sala si imam o si mo ton sele te imam ba mo ni en ko so pe eh eh kabiru so mo pe mo so fun ko mo se kini e tele won mo wa da mo sala si run bi ta ba wa se tan mo so yoku ama ngba ti o ba ri be o ba ti daru o daru na nu ni olohun o je bi enikankan wa nkan si le daru lodo olohun se gbo temi ye bo ti je niyan ama to ba je pe won lo yan won je monu masala si ni ijoba o seto eyin ijoba si re bi ta dan o tun wa re ijoba na to ba ni won ti ko won ti ti won mole won da won le ta ni gbo nkankan won ni si o ti na yan se lese bo ko da ko je pe won jo nje won jo mu na ni o e wo lo e wo la bro sa alada
Cause ko ba nse lo ninu yo se njo mi abi ki wahala eh eh so o ti jenu ni ko lohun sanu wa amen o lagbara lati so amen amen lohun so amen ori ko yo wulo fun yesi yo wulo fayi yo wulo fun mi ben fa lohun so amen amen jesus be ti se olohun lo mo to fi dinla olohun ko yin amen ẹni tí ó dìde pé a gbọ́dọ̀ kíní kan báyìí àwọn gbọ́dọ̀ ẹ̀kùn wa nílá ti ṣe báyìí lọ́wọ́ kò dìde amen tí a jọ máa wá dúpẹ́ ìdùnnú tó báyá amen aláhàwọ́lá kú wọ́ta ìlà ìlà ẹ ṣeun bẹ́ẹ̀ amen. Ah bàbá wa wọ́n ní pé ọ̀rọ̀ pọ̀ nù rẹ̀ kọ́bọ̀ àti wípé ìjọ ọ̀rọ̀ a máa wà tí ọ̀rọ̀ ò ní sí ìjọ a tun ma wa ngba mi to pe ko ni si oro eh baba wa ni da ti gbera lati lo se nkan oro po ta fe ba won so won gbero tu pada wa na ni eh baba wa won fi ogbon won fi to wa won fi mo won fi jin wa leni won ti fa won yeye wa lori awon oro to po sugbon oro si po ta fe ba won so papa julo lori ala lori bi awon obirin se le ma mura ni ilu ati lori awon jigolo to je pe won ba iya agbalagba sun kakiri don fe iya agbalagba ni ilu oyinbo ani bi ta ba dugbo won wa ni second time a tun ma fi awon oro ijomi toro pelu sugbon e ma ri phone number won to scroll lori screen gbogbo en to fe gba adura lenu won to fe gba ase lenu won to fe gba ogbon lodo won e le pe won to won ba gbe e send message awon pa won le gbe kan ba yin soro awon ni baba wa ninu oluwa imam alhaji shakor ismail ayub awon ni darul ibril ti ilu atonta ojogbon ninu esin islam ni won e di ri gbogbo ogbon ti e ko lati be e ti ri gbogbo oye ti o ye yin 3d asiko ta tun ma gbe won wa sojo opo ta tun ma gbe won sori eto yi ejo e je ka ma ti sira wa pe ki o ti to ko leke ki ododo ko ma fo ohun ni gbogbo o dabo. Thank you.